thanking all the concerned people around the world. Even let me, I would like to thank the gist lover that started this issue, because I'm no more a kid, for crying out loud. I'm over 60. But mo fe fi asiko yi dupe lowo abiamo aye gbogbo eyan abiamo te dite soro yi lokunrin lobirin te fi ife ohun tori loju temi ife ni won ni ti eyan ba monuru amo peda to ba pe lomi ni a ri gbo nkan to nka gbo nkan to ko nipa ohun kini kan ba kan eni ti o gbe ti kan eni to po oro eni eyan kan ti o dupo keji to gi judge to wa ni judge ni to loju temi na mo se ri pe ife na ẹni dé yóò bá nífẹ̀ẹ́ tó bá sọ̀rọ̀ ẹ̀ wọ́n ti èèyàn lè dá sí rárá ẹ̀yin abẹ́ àwọn ayé mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀ṣẹ́ gan ni ẹ̀ṣẹ́ mo dúpẹ́ ohun tó ṣẹlẹ̀ ni wípé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ ṣùgbọ́n a ti dàgbà a kì í ṣọmọdé mọ́ báwo ni irú mi ṣe máa pa ọmọ tì kí ló fẹ́ ná mi ọmọ mélòó ni mo ti tọ́ nílé ayé mi kò lóǹkà èmi nífẹ̀ẹ́ ọmọdé gan-an wá ètò ṣe wá máa jẹ́ pé dámiláre ni mi ò ní tọ́jú wọ́n ní tí ó bá nídìí obìnrin kì í jẹ́ kú mọ́ lọ ṣùgbọ́n láti lè ká gbàgbé ọ̀rọ̀ ẹ̀yìn tí mi ń dẹ̀ ní báyọ̀ kọ̀ọ̀kan sọ kò sí ní kán gbọ̀bẹ̀ lé lọ́rọ̀ àmì sọ èmi ò ní mi ò tọ́jú dá mi láre o gbogbo yín mo fẹ́ kẹ́ mọ̀ wípé láti ìjẹta lèmi pẹ̀lú dámiláre la ti ń sọ̀rọ̀ lórí fóònù mo ti ní mi ní sọ̀rọ̀ rárá torí a ti gbé ìgbésẹ̀ wípé àti dámiláre àti bàbá ìdíjì tó ń gbé ọ̀dọ̀ ẹ̀ àti sọ wípé ní ọ̀la gbogbo wa àfojúkojú gbogbo nǹkan tí n bá fi wípé òbí ń ṣe fún ọmọ gbogbo ẹ̀ pátápátá mò ń dá kun fi dá ẹ̀yìn abiyamọ lóòótọ́ kẹ dá sí ọ̀rọ̀ yìí mo fi dá yín lójú pé mi ní disappointing bàbá ni mí mo ti tọ́ ọmọ tọ́mọ wọn ò lè yọkú mi wọn ò ṣọkú mọ́ mi lórí mo ti tọ́ mi lọ́níà wáyé tó ṣe wáyé pé ọ̀rọ̀ dámiláre wà ní mi ò ní ẹgbẹ́ kan tí mo kàn fẹ́ bẹ̀yìn ni wípé ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí wọ́n sọmọdé ìdí oníbàárà tí wọ́n ń dáwó fún nítorí ọjọ́ ọ̀la ẹ̀ àbọ̀rọ̀ máa ní kọ́ máa dá owó fún ọmọ nígbà tí ẹni tó lè tọ́jú ẹ̀ tó wà kì í ṣe èmi ni mi ò tọ́jú dámiláre
oro to ti wa nile tele ti mo so pe mi o le ni so nipa e mo opolopo de mo a de ma ro ki ni opolopo eyan sugbo be se wa da si nitori pe be se da si e abi amaye be se da si idunu mi ni ma to da mi lai meeting ti mo ni mo fe ni pelu e ati epe ni e ki lo fe se ki lo fe ki n se ibo lo fe ki ti bere tin ba bi pe dupin ye gba ko ma do lewe tori won so fun yi pe o fe lo fun to enjoy o fe wa enjoy entertainment yes o le wa enjoy entertainment but akaiwe on ne t'y sait jamais le bon et le jiko pour make it fine et n'y a ni pour l'ok bafon kosh tu jam yeshi n'y a barra l'or bati mon se n'y a la wè ti mon wani n'wè y o l'on wapa mi droti a de bas a yigi a de fis university to ba wa wou to ba ti kawi to n'kwa ki to ba shi feshi comme chez moi on dit petit mon boss ni pe ni awon mo mi ni ko si ti o ka ri no so won lat ka won lat lo si school ka ni o mo le ni o mo na mi o wa ba mi ni ijo ti won lo wa si le ni ti won ni mi o da lohun eyin to mu wa ohun ohun wole iba ti mo si onito reporter mo ti jade to si lẹ́yìn gate mi ló ń tọ́ ń sọ fún pé lágbájá máa ní mo ní kí ló dé tí ẹ̀ mú wọlé ẹ̀gbọ́n ẹ̀túndé ló mú wá ọ̀tọ̀ nípa tí ẹ̀gbọ́n ẹ̀ wá bá mi sọ ẹ̀gbọ́n èmi ni mo tọ̀ ẹ̀gbọ́n ẹ̀ èmi ni mo tọ̀ túndé martins èmi ni mo tọ̀ nídé martins èmi ni mo tọ̀ so báwo ni mi ṣe wá ní tọ́ ohun so mi kì ṣe bàbá tó neglect ọmọ mo nífẹ̀ ọmọ àti tó jẹ́ tèmi àti tí kì í ṣe tèmi èmi ni mo kọ́ rí pé ọmọ níyì ni olùwà ọmọ níní sì ní rẹ gẹ́gẹ́ bọ́fà ṣe rí lọ́wọ́ alágbára bẹ́ẹ̀ náà ni ọmọdé rí mi ì lè wo ọmọ ọ̀tá mi mi ò lọ́tà kó máa rà rí dámbèlè dé ẹni tí wọ́n lé nǹkan so for now mo bá mo ibi tí mo ṣe fọ̀rọ̀ ẹ̀jẹ̀ sí ní ẹgbẹ́ gbogbo nǹkan tẹ́ fẹ́ ẹ̀yin àbí amáyé gbogbo nǹkan tẹ́ fẹ́ kì í ṣe pàtàkì nínú ẹ̀ gbogbo ẹ̀ ni máa ṣe so mi ò ní mo ti dàgbà ju wọ́n ní èyí ò kí n gbọ́ kúkúrú lẹ́nu àbọ̀ rẹ̀ rere èèyàn máa ń gbọ́ mo ti dàgbà ju ẹni tó máa máa padà sí ẹ̀yìn ọ̀rọ̀ pọ̀ lẹ́yìn tipẹ́tipẹ́ tí mi ò lè rẹ́dì láti ṣe àpẹ̀lú anybody nítorí ọjọ́ ọ̀la ọmọ yẹn ṣùgbọ́n mo fi ń dá yín lójú wípé máa tọ́ dárí adìrun adìgbà ní orúkọ jésù ní agbára ọlọ́run moses olúmọládé tí mo ń sìn kò ní kú adókìkì bí yẹ ṣe ní adókìkì gbẹ̀mí ṣe ní ẹ ṣe mo dúpẹ́ lọ́wọ́ yín o oore lè ṣe fún mi o ilé àtọ̀nà ti yín náà kò ní bàjẹ́ àwọn ọmọ tẹ́ bí wọ́n á yàn wọ́n á yege ẹ̀yin náà jẹ́ wọn mọ́ ní orúkọ jésù kristi olúwa tí ó gbà náà ní àdúgbò. Alright, it's not full of questions, so although cut first.